ọ̀dà wọn ní kí ìyàwó dáa méjì. ẹ wo tẹ́ bá ti àti fẹ́ àlejò mi ti sọ́wọ́ bẹ gbogbo tí ẹ bá fọ ọdẹ lágbà. tọ́ àwọn ọ̀rẹ́ bàbá olóyè tá a fi orúkọ wọn bí àti gbogbo àwọn èèyàn tí wọ́n kàǹkà tá a kọ́kọ́ pè àwọn èèyàn tí wọ́n kà á ru ẹgbẹ́ ń bẹ látọ̀dọ̀ bàbá mi aláṣáìp Afọlábí Oyèdèpé bàbá gbé wa bọ́lá mo ń wọ láàrin àdúgbò kan bẹ̀ yẹn o àdúrà àdégbò ọkùnrin o máa bolúwa rẹ̀ tálẹ́ ìbánu lọ́dọ̀ bàbá àdájì ẹ máa lọ bẹ̀ ẹ máa lọ bẹ̀. ṣé pé ẹ ṣe bàbá kò ní pẹ́ńbẹ̀ ẹ kú gbogbo ìgbà kò ní fún ṣe o. Alhaji Dena Alhaji Shina ká máa tẹ̀lé láyé bọ̀. IDU chairman Northern Zone Mr. Shamson Akela Imabo. Mo ní kí n máa dà ẹ́ lọ sí àǹtí ẹ máa ń ta ṣé kò ní tán bẹ́ẹ̀ ẹ bá máa rí ìdòkó èyí tó ń bẹ̀. Alhaji Alade Onda Alhaji Fatai Alhaji Mustapha Ọlágbọ̀n Tóyè Ọ̀túnba ẹ bá ń gbé ká lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ kí ẹ má da àgbàlagbà láàmú 2,000 naira ẹ má da àgbàlagbà láàmú ẹ lọ́bẹ̀. Ọláyọlá Fáwọlá torí tá a fi wá náà ní olùwàwọ̀ olùdí ó ṣe rí òní tiẹ̀ ti dáa ná ó ti dáa. IDU chairman mo ń bi tọ̀rọ̀tọ̀rọ̀ tìnísà mo fi kí ẹ̀ka rẹ̀ sáà ní wa o Alhaji Rẹ̀mí Bello